Onogu. Kada. Ikebede. Kada. Nego onogu. Do. Akwaruaro. Sa. Otobu neri. Do. Onogu. Kada. Raro raro. Kada. Ajiju kopia. Kada. Egoase. Vle. Do. Odibo. Sa. Otobu neri. E neru ame. Onogu. Kada. Adiokwara gbuge. Kada. Egoasa. Vle. Do. Ititi bagbati. Mena sa. Otobu neri. E bona desa. Do moteme. Desa. E. Madi minyu se wera se yo. Me wa kake memle akpomu gele fa yele yo. Omori o han na ku fe si o han loto. Akpomu ge fa yele ke me yo ara se yo. Me da ya akpomu ge akpomu ge oni kakaka. Me da ya akpomu ge wa ye gba gaye na ni bele me je ge ko china. A ku fe ki tu langma ngma. O han le ko me yo ara se yo. A ya akpomu ge ne mo yele. Ayo ko so na mi ku ko na sa. Me fe na mi go sa. Vle. Do. Ologu. Kada. Adio Quaragbuje. Kada. Ajuju Kopia. Kada. Negua. Vle. Do. Mosha me wo tobu neri. Neri. Won yenu we yo to tare egwarina. We ka ru mara kere na se ki di enyori. No go biko adio tame ne. Wadari apo bo we de sogbise nu re ti e ko yo wadia. Odi o gere na meri o bi won sa yo ru we o se o mari o se o apo mi ra to bori e. Odi e meteta bi yori okina. O ke lu kere jọ. Seven wo pe gwa ro bi o igari won ina re itita re ti e crasi ti o de ri kai pitiki ke me vwe ni ni ke obo water na untu west at obogba osun lo ititi gbagba ti to bore ya ka bari o ka bari wo ana manu se wona mi je nyo ka me ore bomu giri amre mo epo bone itareya epo bone itareya me ro lologu won me bone o paru o pa ro ru ro Many an egwaria fi ko won ti nena ti me gbo na nu novo ayovo te yive veyera oro iforio mi egba robo to bo yin ni onoguma uta wota na uyo bi uta ona yeso me aporwaro wota koke koke ayovo oyo nogu robo to bo yire oyeso mi ori ayovo kedie o sha re wa yive ve yi bro wora wa popo wonu re ogidire ukwe garo vemo ojoro le ogano ayovo e to bo foko noguro boro wo yeri o ma de fu mi yeri boraro kidia sa wo kidia te atana ayovo ye onoguro bo wo yere wori ne o sha ro ayovo e do mno kire aye mno kire ani ji goje wari ne o te dele won o sha re o dele won aye e to na o ne o meru ere re o wota na ayovo ayovo e da ye na fie kware wo ke o ne o me nwe unure o ne pa so si ro yi o fli basko ke bi aso ko yugbo ne Oyi ti jere moto da fawe. Konyo ta me mane iko ko ete abia. So me we ro dibo de. Me ka sa wa yo bu yiri. Ayife o mi wo yiri. Si egwa. Ologu. Kada. Adi o kwara guje. Kada. O ta we na o we ro be ki o kwari ko babu wari siso. Wo mle. Me we de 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 be kun yo mame. Me ka sa ri yife wo yiri wo si efu ko fu fu. Wo mle na. Obori puru imi o re kakaka igere raye un mebe che won mlena oku de ve yife e yife na da wa dora na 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 ja flewe ko fi agba no fi a ade fi are ni ke oda agba ira ife da di obo ofo mo se fe no mare yo e gwa ri fe che ko na e dora na ruwa o che ko na ko e beri akawe oke na ju wo je yo ri won mlena mebe de Eye ra de ayo meme tane e ke no robo ya pon makofu ora abre na mi si agba o wa sha robo wa ji enye mi wa ji enye mi anakata aye me holwe anakata aye me holwe aye we holwe wo lo lu gbafu aye we da holwe wodam na ayo fa yo bada wo megeni ni wodam ni kebera gines wo megeni ni wodam ni kebe market wo megeni ni juwe we lo someone wo no guru robo ruro o sha robo wo sa kaye we igore mbofu we bi wo sa ga ya fe mo e ya bada ke wo geni ni kaye ti ene ni we honri ko no gwo honri we na we wo sha na gwo honri o wa le sha robo o wa be lo te ya lo wa la on ne ni ko ka kilo honri ai ko pe ne ke dege de lo wo kale urule we fa ye we era wo meje mne ni e vuti gbe bule ya robo tofu e je brani mofa kidi egware o crush a lot your way of we bi ode ni rore wo kaka mi wo ho se afu ko be nwale wala foro se afu ke mu wo ka carrier ha
all the way to bottom when you my debono, or me for Bolivia. Gosh, I take a bada, go no kai yellow bada. The men will come for Yana, where I yena, no way, Josh, I will tell you, where will rest the work, equal bada. So, Kyle Ramuina, Kayaka, Yurobo, Kayana, Okulumina, or Shadatanetana, Cheodia, or Shatanan, Cheodia, so Wako Bolumina, Joanna Sharobo, Wavoto, Kimmy Joanna Wafa, Faria, Wayak, and Mov. What day? What tower shall I be put to go? Why, Yoshana, Avaisa kwekwe duza erari le Oshana na muwe binene Oshana na muwe Okro lari ribonu Akpe nari erawe Kamo nante nake Oshana na muwe watu Oshana na muwe Oshana na muwe Oshana na muwe Oshana na muwe Okro lari ribonu Akpe nari erawe Yo, Miss Yamaru, I need to know.
deko wo ko be ko yo na we rona deko bi ro je ti re wa yo se we re na te de fo ko yo je ko ma rona deko bi ro je ti re wa yo rona deko bi ro je ti re wa yo rona deko bi ro je ti re wa yo rona deko bi ro je ti re wa yo asaro to bo mejo ko fun yo gare yi tobo ai wie mi benu nge yo ara de pa pe o te te ra wado ai wie mi benu ja ye je wi to ro sa ara de pa pe o te te ra wado ara de pa pe o te te ra wado you we mi lo sare vo ko ma be pa ye ara de pa pe o te te ra wado you we mi lo sare vo ko me bo pa ye devil no no ejeme ara de ko bi mo tetere wado o de se no ejeme ona aye me ejemo ara de ko bi mo tetere wado ara de ko bi mo tetere burubu ara de ko bi mo tetere wado ya ke la su de juro buru mi wi ara de ko bi mo tetere wado yo yo wale Yeah.
I'm gonna move it.
muro Kona muziga Ota no mare Kona muziga Wafo mare Kona muziga Oni makanike Kona muziga Iveri je kona Kona muziga Iwaku shaburaye Kona muziga Oyi muro wopekpe Kona muziga Ayi deru iru Kona muziga Iru hayi biyo Kona muziga Jona polo moko Kona muziga Jona polo moko Kona muziga Afano tioye Amana muziga Adago woke Amana muziga Ogene no yesere Amana muziga Oderiwu Amana muziga Akani kiteriwu Amana muziga Amana muziga Amana muziga Lori ogununa Amana muziga Imakani kibena Amana muziga Aye tori poda Amana muziga Itwa vole yore Amana muziga Thank you.
Bọ́túlì. Tí fọ́ wọ́n nẹ́tsà wọ́n dá eru o máa gbẹgbẹ́ tí ọ̀nà. Ìgbéré yẹn. Ẹ̀dẹ̀jẹ̀ wọ́n pè nà kí wọ́n bu ẹ̀nà rẹ̀ náà wá rí ìvòtù. Ìvòtù kọ́ yẹn mi rárí ọ. Àṣà wá dá ìvòtù náà kéde a, àwọ̀ wá rí ìwú rí ẹ. Èpè tí a ká tó bọ́ ìvòtù náà ṣe rere yẹn. Àṣà wá dá kí ó tẹ̀lé ìwú rí ẹ̀ náà, ògidì kórí ṣe, fomi ṣe re. Ọdún bò égbé rẹ, kí mi rí jẹ́rù ìwú ẹ̀wọ́ ìbẹ́rẹ́ nínú ìwú ẹ̀wọ́ yàrá. Ìwú ẹ̀wọ́ kẹ́mi dá bẹ̀rẹ̀ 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 kí mi rà bẹ̀rẹ̀ dùn rẹ̀. Ọkọ ọ̀fọ̀ ìwú ẹ̀bọ̀ bò rí ẹ̀nà. Ayé mẹ́tẹ̀ náà mi tó bọ̀ mílẹ̀ ẹ̀. Ìwú ọkọ náà kọ́yá dé jí jèrè náà kẹrẹ tá mi dẹ́ wọ̀ pa ìjèrè náà mi ké tu wẹ̀. Onógun kẹ́mi rọ́ yàtsà náà mi rí òtítì nẹ̀ kúkú wẹ̀ wọ̀ kẹ́mi ọ̀tá mi nìyẹ kẹwẹ̀ bó mi yá wọn mi kì í tu wẹ̀ yọ. Àpótúrí do mini do ọ̀dìẹ̀ náà ọ̀dìẹ̀ nẹ̀ kọ̀wẹ̀ mani wà tó bọ̀ wuyè wu iṣẹ́ rẹ̀ ọ̀yọ̀ máa yẹ fọ́fọ́ wẹ́wẹ́ nana àpótúrí mi dé sèwé wẹ̀ tinẹ̀ mani wọn nàrí yóò bọ̀lá ẹ̀rí wọ mini kìdí asọ̀fọ̀ fọ̀nùgọ́ wà kẹwù títà wà kẹwẹ̀ ìrọsùn ukẹ́ kọ́yà àṣàwọ̀ tẹ̀yìnà wọ́n àṣà mi kò ọ̀dìrọ́sù wọ̀ kẹ̀ kùn ìwé rà rẹ̀ wọ́n fọ́ kì í fọ́tò bí kò ẹ bẹ rẹ pa kọ́ ọ bẹ rẹ wà ó wù ọbẹ wù ọbẹ. Onógun wèé bọ̀ rẹ̀ onógun wèé. Ọ̀yẹ̀rọ ọ̀nà rẹ̀. Mẹ̀wọ̀n mi gbọ́ sà. Bírẹ̀dọ̀ títí gbàgbàtì. Ọ̀ṣà bẹ́ẹ̀ fẹ́ẹ́ nu wèkú fótó náà wẹ́jẹ̀ ṣe ọ́ pé na ó sì tu wèébí rẹ̀ kọ́ ẹ mẹ́gbọ́n náà tọ́kẹ́ na ọ̀ka rí fótó náà méjèèmí náà dẹ́fọ́ rẹ̀ ọ̀ka máa wọ́lọ́wọ́ mu ọ́ bẹ́ẹ̀ wọ́n pètì àmì ló kàrà náà rẹ̀ òfu gé wẹ́pọ̀ ká mi ọ̀gbọ̀n náà tó bọ́ náà ẹsẹ̀ mẹ́mi lọ ẹtí ọ̀nà wọn rí ọ̀nà ogun. Ọ̀gá wẹ̀ wọ́n ti agbọ́n náà pò bí police station ni etí na ọ̀gá lóbi yẹ wọ́n mìíràn ọ̀gá wẹ̀ kọ́ mi ṣe kìdìà mi dá fọ́ mi ní nobera náà anẹjọ náà kára òkú rọbọ gbogbo àwọn ọmọ ìnana jà bíríkórì ìnana jà kí dé ṣe kí màá fọ àwọn àti ẹ náà. Òwe òwu mi ní ìfilẹ̀ wo bí gbọdọ̀gbẹ tí nà yà gbogbo mi ní gbogbo yìí wà á rí títà títà dé kúrò bá wà ló bò rú lóko rẹ. ológun ẹkẹrẹ ọ̀nà ológun mi gbọ vlẹvlẹ ológun wo nyowo rẹ ánìdí ẹ wọ́sẹ̀ ti rédíò wọ́n rí ọ̀kẹ́ náà ráwọn ìvòtù rẹ́rú ráwọn dẹ̀jọ́ rẹ̀ ìkó dín ní ìwúyọ̀ yìí a ní wọn àtẹ̀rẹ̀ yé wọn rìn a ní òun ni wọn àtẹ̀rẹ̀ wọ. Kọ́kì ọ̀rọ̀dé kọ́ wọn mìlẹ̀ ìbò bẹ̀rẹ̀ wọn rí ẹnu ọmọ gbogbo tẹ̀ bí ẹ. ọ̀nà ni wọn àìwò wọn àtẹ̀rẹ̀ aṣùròbó. nìkẹ́ wo ṣe ní agbára tí nà wo tẹ́ wọ ìfúrẹ́ ohun ìfẹ́ tí nà aṣùròbó amúnà aṣùròbó ọkẹ́rì wọ́n wárí ìlọ́sùn wọ́n wárí ìtìta wọ́n tánu wọ́n pín fótó wọ́n rí ẹnẹ ọba bá nana ikú tó bọ̀ aṣùròbó bí kò wá kẹ́ ọkọ bí ẹ fà tí nà aṣùròbó wọ́n dé gùnyẹ tí nà ẹ mú wẹ́tí ẹ bọ́ wá lọ́sẹ̀ bíkó yàjọ́. Wọ́n fi ń rẹ̀ wèrò òmò tètè lóyìn wá ro ọ̀kàmì rẹ̀ kẹ́rò bọ̀ràn yìí òbọ̀ràn máa wọ́ wíkú ta wíyọ̀wí yóò mú o para ìmọ̀lẹ́gbọ̀nù róbó ṣe ẹ̀kárí ìkúrú róbó rẹ̀ àbí ẹ̀rẹ́ wọ́n fi rẹ̀ dó wọ́n fi rẹ̀ wò róbó mẹ́. Tí ó yẹ bá òmò tètè lóyìn wá ro. Ọkàmìlẹ̀ kẹ́rù bọ́rọ̀ yìí yóò fara máa wá òkúta yóò bí yóò mú pa ìmọ̀lẹ́ gbọ́nù rúbú jẹ ẹ̀ka àríkú rúbú rẹ̀ ti bọ̀ wàbíẹ́rẹ́ wíwò. Tí ó yẹ advisor pépé dúkè wàbíẹ́rẹ́ wíwò wàbíẹ́rẹ́ wàbíẹ́rẹ́ yóò wàbíẹ́rẹ́ wíwò òmò tètè lóyìn wá ro. Ọkàmìlẹ̀ kẹ́rù bọ̀ràn yìí òbọ̀n wọn máa wọ́ wíkú ta wíyọ̀wí yóò mú gbàrà ọmọlọ́gbọ̀nù róbó ṣe ọ̀kárí ìkúrú róbó rẹ̀ ọ̀bíẹ́rẹ́ wábíẹ́rẹ́ wábíẹ́rẹ́ wò róbó mẹ́rin. Ìyá bíẹ́rẹ́ wábíẹ́rẹ́ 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 wábíẹ́rẹ
ọtí ọyọ wọn rẹ o pe ọrọ de ko po fiuto eye re ko ọrọ ajo ma to pe na yo po yo di o mo yin o di o mo yin e ma ru robo le kwa nu robo sha o di o mo yin e ma ru robo le kwa nu robo sha Omle malu robo le guanu robo she. Ova ave malu robo le guanu robo she. Oju kolo she. Je mu me wata tionye. Je mu me wata tionye na. You robo kole lo ni me. You robo kole lo se ma. Be my friend. There is no time when your belly go sweet me at all. This man, when he want to come up for power, when he want pack a load, he begin to destroy. He begin
fit destroy. First and foremost, I say your government, now government of petroleum before. Till the last day, before I leave office, he can't increase fuel. Make them for say, yeah, that's why when they come. Now they increase the fuel. Now lie you, my hand work with that. Oga, I tell you, say, wahala do. Can you just imagine? This man do a Sunday, he said, now power shift. Make that they shift power. But for your party, in your party, you know they shift power for that place. The party remain, the power remain for inside that party. You know they come on there. If you want to shift power at all, Igbo people, now they are done before. If you come up Hausa, you go go Yoruba. From Yoruba, you go go Igbo. But today, no way. I don't know. You say power shift. I'm not going to shift power to the minority. Why the power not the go minority? When you say power, they want this. Now come for data, they say, now power shift. Oh, now why you? This man, when he want go, the houses, when he said them build for Abuja, low-cost houses, with 8 million. This man start to sell them for 4 million. He put them for a pocket. To demonstrate, so they begin to retrench police. Police, when he newly recruit, when did they call rank a five? He retrench them, said they are corrupt. When he don't collect money to employ them, finish. He retrench them. Then they inside the society today. They don't train them how to shoot gun. If those people carry gun today, begin worry us. We not gonna know where the thing from start. Hey, oh my show. This man do a Sunday where I go for see money. He begin change 5 naira note, 10 naira note, 20 naira note, 50 naira note. If you see the 20 naira one day, if you put that for sun, he go squeeze get. Oh, now the way to get money. This man do a Sunday, he begin put women for position. See the woman went book for House of Rep. House where they don't build already, made house. He say, the woman say, maintain her with over 600 million. When I don't see that kind of thing before. Oh, now, pass and your handwork. He put why say, that's why I make it there for NAFDAC. That's why I do a so day. He say, one thing where they call it Domi. Saying Domi, when with the chop, when is the sweet. He said, the thing they give, make them not eat them again. But when they give the woman money, he says, Domi, nice sweet pass, make them eat them. I love the Nigeria we do. Doctor, he begin to electoral malpractices. Election malpractices. If he see him brother, he say, now that one must go there. And he go there. If he see him law, he say, now that one they go there. He must go there. All the people, when they go stand for line for vote, I'm sorry for now. When they go vote, when they don't already put them for them. Oh, my shoe. When they go tell this man, say, the same masses they suffer. The same masses they suffer. The man say, for where? He say, he never see anybody when they chop for inside those beans. He say, until he see person when they eat for inside those beans. Before he go know, say, masses they suffer. So they, he say, he go party. When they share rice for people, he say, they go chop the meat, they go throw away the rice. Say, who tell you say masses they suffer? But anybody when he wants us to suffer for this life, make his family with the head, make them suffer in Jesus' name. Amen. Wherever you go, wherever you be, do not say yes when you mean to say no. Don't say no. Go! Do not say yes when you mean to say
wherever you go, wherever you be, do not say yes when you need to say no. Don't say no. My good people of Delta State, my good people of Delta State, I salute you now. Obaba Kobilo, Tobo Maroko Logu, Benjamin Okumaba, the President General for UPU, what the radio said, Jacob Babula, but they make it to that party when they do it soon enough. Papa name.
all the governorship aspirants, everybody begin finding level. As I want you to book on now. Oh, look, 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 but as I am at the level, all the governorship has been on. I'm a barista. I'm a barista. All of the club is also a barista. And a barista, neither they run go meet. Ela daga, kayese. But the best I can with barista, or the way you be I bet here. Hallelujah.